look at love. I love what you for me. Shut up, I love what you for me. Kaka ile agodo to mu fa wa gbagba to be loke lowo Olorun ti hu mi Olorun ba ti hu mi yo Kaka ile agodo to mu fa wa gbagba to be loke lowo Olorun ti hu mi tanu mo fun Olorun ti hu mi Kaka ile agodo to mu fa wa gbagba to be loke lowo Olorun ti hu mi are mo ba su ma won dare o adigun sara bale ninja are mo gana bujire o ji han si adigun sara bale mo nje ere ti wa le yi president imari lejo ere ti wa le yi legun le sara ba sa o EFC ìjọba onífúnjì ọlọ́run oníjó bàjẹ́ epo bàbá ẹ̀gbọ́n mi ni epo mọ́kítà lùmí kùnùkùn ìkúlẹ̀wé epo wà á jáde ẹ̀pẹ́ epo máa sọ fún ọgbẹ́ alani tí o ṣe bí yàrá òlóyìnbó kò lè ṣe bí yàrá gbọ́ lẹ́jà ọba epo múri o epo múri owó. Epo mú rí ọmọ, epo mú rí o, epo mú rí ṣèlìyàn bàbá kí. Alágbègbè lébùlẹ́wù, àfẹ̀yìn àrùn olówó. Ẹja wọn sí òòrùn lọ lóde kálẹ̀ o. Epo mú rí o, epo mú rí o. Ẹyin tí wá, mo dẹ̀ lé gárá, mo lè dẹ́mọ́. Mo le gara o, mo le dẹmọ, sẹbi ti tẹle ba sunfa, mo le le ba awọn tọntọn le ba sunfa, mo le le. Àlàó Adé, Abudu ìyá Ọlárẹ́wájú, ọ̀kan lọ́mọ Gánà Fújì Òṣèlá. Ọ̀gá wa kú kálẹ̀ mọ́ nàmbá hàn tí a pẹ̀sì gbogbo onífuji pátápátá oṣù nàmbá hàn tí a ní. Ipa sí ṣe pàṣẹ ṣe fújì bó ṣe ń lọ́nà ló ń pa ọ̀kan lọ́mọ òpómúlẹ̀rọ onífuji. Ọ̀yá ànítorí agbúrú gbogbo ayé ti gbọ́ igbó pàṣẹ ìmọ̀ ọ̀gá wa wọn àwọn mi sókè mo fi mi yẹ ọkàn ọkàn lọmọ ọ̀gá ńlá gbogbo ní fújì à mí ò dẹ ní fojú olóore tèmi gan kí mi ò ní wú ọ̀dàlẹ̀ táwọn kan ti wù nígbà ní nígbà. Àwọn tèmi nínú ṣọ̀ọ̀ṣì ò tó máa fẹ́ yín lọ́hún lógún àtẹ̀wọ́. Àtẹ́wọ́ ẹ̀dúdà tó bá náà kí ọ̀gá wa àtẹ́wọ́ àwọn tèmi nínú ṣọ̀ọ̀ṣì ò tó bá fẹ́ yín lọ́hún lógún àtẹ́wọ́. Tí ń bá wa sí nọmba wá pẹ̀sì gbogbo fújì tó sì máa di pẹ̀sì nàìjà tó bá dirẹ̀ làbà bọ́ ọ̀la ẹ̀bọ tí bá sì bá kọrin tó dùn wá tó bá kọrin tó dùn wá. Àwọn tó ń fẹ́ràn ọ̀gá wa tó bá fẹ́ ṣe wúri fún ẹgbọ́ kí n náà tó máa ṣe àtẹ̀wọ́. Ọ̀dẹ̀ kí n ṣàtẹ̀wọ́ lásán. Wá tún fi mọ́ ni. Ọ̀yá gbọ́ná ẹ mọ̀ fẹ́ kú bẹ́ẹ̀ yàn náà jẹ́ kò dá. Ọlọ́bẹ̀ ọmọ sánsán sókè ọ̀rọ̀ ìtọ́gọ́. Yílẹ̀ ẹ̀rọ tó dé mọ́tí náà zanzan yílẹ̀. Omi lálẹ́ oyin ló hàn ọmọ ológun. Ọmọ ológun tó dá tó dá lè mí ṣe ọmọ zanzan. Ó yà sọ fún ọ pé
epo mori lori le ko sa ka meji temi mo lasiko epo mori ta lobi oko alaja rashida tu baba ni ami lọlọrun pepo sa pe eda to nje lara e to tu mula to tu wa se ko baje e ko se ayin yo epo mori ta lobi baba sasa oga baba lo tre mi na ti keke ori gbaju no mo ti na oke lo ma wa o kala mu ji wa si da gogo wa baba ni ayin do mo ti na do ko yin o ya so pe mo ti na eh abede pe e o age pe mo ri ta lu bi mi baba so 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 o ka ku le sa bo ni o o pe hun mi dada danu ope ama sasan leyi epo muri sa wa lo to o ya ma ni so mo ni be ti ba ti de ni so mo ni omo agbede agbede o ka o ele bojo epo muri danu bi o ilu mo le ni ori le ni baje e o tun le mo ti na o ya so pe epo muri danu bi baba sasan e da sare e da ti ojo baba o olorun lo la gbeja o wa ra fa do yo mo ka na ni a ape ka sa mo bere fun idi ise mi wa gbe mi giga o ya no ba ni gba bi ma gba be ani ga be ma gba o ma gba je o fe si won lona ni o se de gba pe o re yoruba eleyi to so wi 219 to ba pa waju ko ta to ba gbe yin ko ta to ba ku wo nikan ko de to ba ni ko pa ko je to sa mo emi o le pa pa ku pa ba ba ko ma fi lo mi allah o ga mo ga ko ti a etinu la ola ma lo mere ti wa abigale kude baba sobu amadanga mo tonwi alabi basma ibajibola on basma vas love on love wa wa si bi ala o ka mo la se wa si bi ibasobu ride etinu etinu loji ba fu mama dodo acho acho ai goro acho loji ba fu mama dodo sọfọwọ ọmọ ni dodo lawọ oni dodo oni dodo si igba dodo ido loko ri si sedo lati nwoko to lo sado wa de ti odo won wa fo dodo mi mo oto lojo baba fa sa o oto lojo jo to nda ni kule bi ogini ti korin ma se ja mi kule baba fa sa today lawo lati dodo e ki baba fausa o lawo lati dodo e ki baba fausa ibara mi de pe de to fa gigi so gba lujo ni ilu mi e lawo lati dodo e ja se ba oya oya epo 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 mori ta lu mi ifa ori le re ri ya ọkọ alaja rashida tu o n daju amada kamoru o ya epo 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 mori dalu mi ọkọ alaja rashida tu o ya pandika o ki baba ba sukoma epo sobe pandika o kí bàbá bẹ ṣùgbọ́n bọ̀ ẹni bá ní kò máa ṣòro rere láyé bí báwọn náà wá rere kò ó yà sọ pé táwa lónìí kàmọ́dù o gbogbo ayé lónìí kà epo múrí talubi lónìí ẹ bá talubi lónìí kàmọ́dù o epo talubi lónìí kàmọ́dù o ó yà ṣe báyìí ẹ ń dàpọ̀ lẹ́yìn ọ̀rẹ́ aṣọ olè yan bí aigoro ẹni tàpẹ lèyàn bí aṣọ olè yan rẹ ṣẹrìgbẹnu jẹwájì ṣẹnu mi mọ mọ mi ò tó lọ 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 lọ